Eke hallelujah. Shout hallelujah. Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù kẹwàá. The prophetic prayer for the month of October. Gbogbo ògo ọlá ó jẹ́ ti Ọlọ́run wa. All glory and honor is ascribed to our God. Ẹni tó pa ẹ̀mí wa mọ́ títí wọ oṣù kẹwàá yìí láyọ̀. He who has preserved our life till this October. Ọ̀pọ̀ ló bẹ̀rẹ̀ oṣù kẹsàn-án tí wọn ò lè wọnú oṣù kẹwàá. Many started the month of September but couldn't enter into the month of October. Ọ̀pọ̀ ló sùn nígbà tí wọ́n máa jí òkú ni wọ́n. Many slept but when they woke up they are dead. Ọ̀pọ̀ ló jáde nínú oṣù kẹsàn-án tí wọn ò padà wọlé mọ́. Many went out in the month of September and couldn't return. Èmi àti ẹ rí oore ọ̀fẹ́ lónìí. But you and I have received the grace today. A tún rí ọjọ́ kìíní. We are in the month of October. Oṣù kẹwàá. The first day in the month of October. Ọdún 2018. The year 2018. Ògo ni fún Ọlọ́run wa lókè ọ̀run. Glory be to our God in heaven. Ìyá tó tẹ̀síwájú. Before we proceed, Jẹ́ ká lọ yin ọba àwọn ọba o. let us praise the King of Ọlọ́run Kings. tó pa wá mọ́. He who has preserved us. Ọlọ́run tó dá wa sí. He who has kept us. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹsàn-án kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹsàn-án kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Bàbá mi mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹsàn-án kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Mo yìn ọ́ lógo. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹsàn-án kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Mo yìn Olúwa lógo. January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ ayé ìbá ti kẹ́rù mi dànù.
mo yìn ọ́ o Jésù pé mo rí ọ láti máa fọ̀rọ̀ lọ. Mo dúpẹ́ Olúwa pé mo rí ọ láti máa sábà. Mo rí ọ Olúwa pé mo rí ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ o Jésù pé mo rí ọ láti máa fọ̀rọ̀ lọ. Mo yìn ọ́ o Jésù pé mo rí ọ láti máa fọ̀rọ̀ lọ. Mo yìn ọ́ o Jésù pé mo rí ọ láti máa fọ̀rọ̀ lọ. Mo yìn ọ́ o Jésù pé mo rí ọ láti máa fọ̀rọ̀ lọ. Bóyá ògo ògo f'Olúwa ọba tó ń ṣe ohun gbogbo. Mo ní ògo ògo f'Ọlọ́run ọba tó ń ṣe ohun gbogbo. Ògo ògo f'Olúwa ọba tó ń ṣe ohun gbogbo. Ògo ògo f'Ọlọ́run ọba tó ń ṣe ohun gbogbo. Ògo ògo f'Olúwa ọba tó ń ṣe ohun gbogbo. Olúwa mo yìn ọ́ lógo. Olúwa mo yìn ọ́ lógo. Lórí ẹbí wa yìn ọ́ lógo. Láti January a yìn ọ́ lógo. February March a yìn ọ́ lógo. April May a yìn ọ́ lógo. June July a yìn ọ́ lógo. August September a yìn ọ́ lógo. Àwọn October a yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo. Olórí ayé. Àríran àlá. Ìbẹ̀rẹ̀ àti òpin. Ọlọ́run tó ń dá wa sí. Ọlọ́run tó ń dá wa sí. Olúwa mo yìn ọ́ lógo. Lórí ìdílé wa yìn ọ́ lógo. Lórí iṣẹ́ wa yìn ọ́ lógo. Olúwa mo yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo bàbá. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà. May our thanksgiving be acceptable. Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù kẹwàá. The prophetic prayer for the month of October. Ọlọ́run tí Olúwa fún wa láti fi gbàdúrà. The word of the Lord has given us to pray with Òun it. la mú láti inú ìwé wòlíì Àìsáyà. Is brought out from the book of prophet Isaiah. Orí kẹrìndínlọ́gbọ̀n. Chapter 26. Ẹsẹ̀ ìkejì àti ìkẹta. Verse 2 and 3. Isaiah 26, 2 and 3. The book of prophet Isaiah chapter 26 verse 2 and 3. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Hear the word of the Lord. Ẹ ṣí ilẹ̀kùn bodè sílẹ̀. Open ye the gates, Kí orílẹ̀-èdè òdodo tí ń sọ òtítọ́ bá lè wọ ilé. that the righteous nation which keepeth the truth may enter Ìwọ ó in. pa á mọ́lé àlàáfíà pípé. Thou will keep him in perfect peace, Ọkàn ẹni tó sinmi lé ọ. whose mind is stayed on thee, Nítorí tí ó gbẹ́kẹ̀lé ọ. because he trusted in Ẹ thee. ṣí ilẹ̀kùn bodè sílẹ̀. Open ye the gates, Kí orílẹ̀-èdè tí ń sọ òtítọ́ that the righteous nation which keepeth the truth bá lè wọ ilé. may enter in. Àkọlé àdúrà wa fún oṣù kẹwàá yìí ni mo pè The ní. theme of our prayer for the 10th month is, Ẹ ṣí ilẹ̀kùn bodè sílẹ̀. open ye the gates. Arákùnrin àti arábìnrin. Brethren, Ọ̀rọ̀ àṣẹ tó ti ẹnu Olúwa jáde sí ayé wa fún oṣù yìí ni. this is the word of authority that has come out from the mouth of the Lord to our Àwọn life. ilẹ̀kùn ire tí ọ̀tá tì mọ́ ayé rẹ̀. That door of goodness the enemy has closed Lóṣù against your kẹwàá life. yìí tó o bá rí àmì ṣe. In this 10th month, if you can say Ọwọ́ amen, Olúwa yóò ṣílẹ̀kùn ire the náà. hand of the Lord shall open it. Ó ní ẹ ṣí ilẹ̀kùn bodè sílẹ̀. It says, open ye the Ìyẹn gate. ni pé wọ́n ti tilẹ̀kùn yẹn. That means the gate has been closed. Ṣùgbọ́n lóṣù kẹwàá yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa yìí. But in this month of Bó October, o bá as the lè word of the gbàgbọ́ Lord, pẹ̀lú mi. if you can believe with me, Ilẹ̀kùn ọjọ́ ayọ̀ rẹ. the door of your joy Lóṣù kẹwàá yìí. in this month of Ọwọ́ October, agbára Ọlọ́run yóò ṣe fún the ọ. mighty hand of God shall open it for you. Ní o mọ ilẹ̀kùn tó ti ń kàn láti ìbẹ̀rẹ̀ ọdún yìí wá. I don't know the door which you have been knocking since the beginning of this year. Mi ò mọ ilẹ̀kùn ìyanu tó ti ń kàn. I don't know the door of miracle you've been knocking. O ti ń kàn. As you knock and knock, Síbẹ̀ ó kọ̀ láti ṣí. still it refused to open. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ. As the Lord liveth and is Ní with oṣù kẹwàá yìí. in this month of October, Ilẹ̀kùn ire yẹn ó máa ṣí fún ọ.
ọ. That door of goodness shall be opened unto Sàmì you. dáadáa ó máa ṣí fún ọ. It shall be opened unto you. Ọlọ́run ní ẹ ṣí ilẹ̀kùn bodè sílẹ̀. The word of God says, open ye the Kí gate, orílẹ̀-èdè òdodo tí ń sọ òtítọ́ bá lè wọ ilé. that the righteous nation which keepeth the truth may Ìtumọ̀ enter rẹ̀ in. ni pé tílẹ̀kùn ò bá ṣí, That means if a door did not open, ènìyàn ò lè wọlé. one can't go Ìdí in. tó tí ì fi débi tí ayọ̀ rẹ wà ni pé ilẹ̀kùn ò tí ì ṣí The fún ọ. reason why you've not gotten to where your joy is because the door hasn't opened. Ìdí tó ò ṣe rí àánú yẹn gbà ni pé ilẹ̀kùn ò tí ì ṣí. The reason you haven't received mercy is because the door hasn't opened. O ti ń kọ application ti pẹ́ iṣẹ́ yẹn wọn ò pè ọ́. You have been writing an application and that job they've not called you. Ilẹ̀kùn rẹ ni ò tí ì ṣí. It is because your door haven't been opened. Ó pẹ́ tó o ti ń lọ fún embassy It has been long you've been going to the fún embassy interview. to be going for Wọ́n ò dẹ̀ interview. fún ọ ní visa. But you haven't been given Ilẹ̀kùn rẹ the ni ò visa. tí ì ṣí o. It is because your door has not been Ó pẹ́ opened. tó o ti ń wá pàmíìtì rẹ It has been long you have been looking for your àti permit ìwé ìgbélùú. and your stage. Síbẹ̀ ìjákulẹ̀ ló ń bá pàdé. Still you still meet with failure. Ilẹ̀kùn ni ò tí ì ṣí. It is because the door hasn't Ó been pẹ́ tó o opened. ti ṣe ìgbéyàwó. It has been long you've Tó done your ń wedding. wojú Ọlọ́run fún ọmọ. You are looking for the fruit of the womb. Bó ṣe ò gbọ́ ìró ayọ̀ kankan. You've done it and there's no sound of joy. Ilẹ̀kùn ni ò tí ì ṣí. It is because the door has not been Bóyá opened. lórí ìdùbúlẹ̀ àìsàn ni ìwọ tiẹ̀ wà. Maybe you are on the sick bed. O ti ń béèrè fún àlàáfíà ti pẹ́. You have been asking for a good Síbẹ̀ health. o sì wà lórí ibùsùn àìsàn yẹn. But still you are still on that bed of Ilẹ̀kùn ni ò sickness. tí ì ṣí. It is because the door Wọ́n á hasn't rán been mi opened. sí ọ lóṣù kẹwàá yìí. But I am sent to you in this month of Ilẹ̀kùn October. rẹ máa ṣí. Your door shall open. Ilẹ̀kùn rẹ máa ṣí. I say your door shall Mo ní open. ilẹ̀kùn ayé rẹ máa ṣí. The door of your life shall be opened. Jẹ́ ká tún ilẹ̀kùn yẹn kàn. Let us knock the door once Má again. jẹ́ kó sú ọ, má jẹ́ kó rẹ̀ ọ́. Do not be tired and weary. O ti kanlẹ̀kùn ire. You've knocked the door of O goodness. kanlẹ̀kùn ìyanu. You've knocked the door of O kanlẹ̀kùn miracle. ọjọ́ ayọ̀. You've knocked the door of Síbẹ̀ joy. ó dàbẹ́ ní pé kò ṣí. But still it did not Ilẹ̀kùn open. yẹn máa ṣí lóṣù yìí. That door will open this Ó month. ní kí orílẹ̀-èdè òdodo tí ń sọ òtítọ́ bá lè wọ ilé. It says that the righteous nations which keepeth the truth may Ohun tó enter in. nílò náà ni pé kó o fi òdodo kún àdúrà rẹ. What you need is to add righteousness to Kó your o fi prayer. ìwà mímọ́ kún àdúrà rẹ. To add holiness to your prayer. A ó sì ṣílẹ̀kùn náà fún ọ. And that door will be opened Ó unto sì wọ you. ilé. And you shall go Ó sì in. lọ gba ẹ̀tọ́ rẹ. And you shall retrieve back your Ó right. sì lọ gba ire rẹ. And you shall collect back your Ẹsẹ̀ right. kẹta wípé The verse 3 says, ìwọ ó pa á mọ́ ní àlàáfíà pípé. thou will keep him in perfect peace, Ọkàn ẹni tó sinmi lé ọ. whose mind is stayed on thee. Gbọ́ arákùnrin àti arábìnrin. Hear me, my Ọ̀rọ̀ brethren. Olúwa fún ọ rẹ o. This is the word of the Lord for you. Lóṣù àfijálẹ̀ ọdún yìí. This month and throughout this Ìwọ year, àti ẹbí rẹ. you and your Ọlọ́run family, yóò pa yín mọ́ ní the àlàáfíà Lord pípé. shall keep you in perfect Èmi peace. ò gbọ́ àmì rẹ. I did not hear your Ìwọ àti amen. ìdílé rẹ. You and your Olúwa family, yóò pa ọmọ ní àlàáfíà the Lord pípé. shall keep you in perfect peace. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ tí àwọn ènìyàn máa ń sọ nípa àwọn oṣù ember month. There are so many people that say different things about the ember month. Àwọn oṣù tó gbẹ̀yìn ọdún. The month that ended the year, Wọ́n á ní oṣù àjálù ni. they will say it is a month of Oṣù disaster. accident ni. It is a month of Oṣù tí accident. àwọn òkùnkùn ń ṣiṣẹ́ ni. It is a month that the Ṣùgbọ́n darkness do fún ìwọ work. àti ìdílé rẹ. But for you and I, Láwọn oṣù tó kù yìí. for the remaining months of Pàápàá this lóṣù year, kẹwàá yìí. especially this month, Olúwa yóò pa ọmọ. the Lord shall keep you Ní àlàáfíà pípé. in perfect peace Nítorí pé o gbẹ́kẹ̀lé. because ye have trusted in Ọmọ Ọlọ́run Him. jẹ́ ká lọ kanlẹ̀kùn. Let us go and knock the Jẹ́ ká lọ door. sọ fún Olúwa kó sílẹ̀ Let fún wa. us tell it to God to open our Ẹ door. orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Call the name of Jesus three Wà ní times. bàbá mi You o. would say, my Mo dúpẹ́ Father, lọ́wọ́ rẹ. Lord, I thank Torí ẹ you. mú ojú mi rí oṣù kẹwàá. For you have made me witness the month of Ẹ jẹ́ kí October. wọ́n ti pa orúkọ mi You rẹ́. never allow my name to be Kúrò erased nínú away ìwé àwọn alààyè. among the book of the living. Orúkọ Jésù mẹ́ta. The name of Jesus Ó three yá sọ́ times. di àdúrà. Open your mouth and Orúkọ pray. Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. My Father. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lord, I Torí ẹ thank mú you. ojú mi. For you have made Ní me oṣù witness kẹwàá ọdún the yìí. month of October. Olúwa ẹ ṣé o. Ẹ jẹ́ kí wọ́n pa orúkọ mi You rẹ́. never allow my name to be Kúrò erased nínú ìwé àwọn alààyè. away from the book of the Olúwa gba living. ọpẹ́ mi. Lord, receive my Olúwa gba thanks. ìyìn mi. Lord, receive my Olúwa praise. gba ọpẹ́ mi. Receive
Receive my Olúwa thanks. gba ìyìn mi. Receive my Olúwa praise. gba ọpẹ́ mi. Receive my Olúwa thanks. gba ìyìn mi. Receive my Olúwa praise. gba ọpẹ́ mi. Receive my Olúwa thanks. gba ìyìn mi. Receive my Olúwa praise. gba ọpẹ́ mi. Receive my Olúwa thanks. gba ìyìn mi. Receive my Olúwa praise. ṣé o. Lord, I thank Fún you àlàáfíà yín. for your Lórí èmi àti ẹbí mi. upon me and my Ẹ family. ṣé o. Lord, I Ẹ thank mú you. mi ní oṣù yìí You láyọ̀. allow us witness Ẹ this gbọ́ month. àdúrà mi nínú oṣù You náà. hearken to my prayer in the Ẹ month of dá September. àdúrà mi sí mi You láyà. never allow me pray in vain. Ọlọ́run ẹ mà ṣe. Lord, I thank Torí you. bẹ́ẹ̀ ń jẹ́ èmi ni. Because you are the I am. Torí bẹ́ẹ̀ ń tì mí lẹ́yìn. Because you are backing him Fún up. àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Àpè Jésù ní ìgbà mẹ́ta. We would call the name of Jesus Ọlọ́run three àwọn times. ẹ̀ṣẹ̀ tí mo kó wọnú oṣù kẹwàá yìí. Lord, everything I took into the month of Tó lè October jẹ́ kí n gbàdúrà kí ọ̀run má fiyè sí àdúrà mi. that can make me pray in vain. Olúwa dáríjì mi. Lord, forgive Ó me. yẹ gbàdúrà. Open your mouth and Orúkọ pray. Jésù. Orúkọ Jésù. Father, Orúkọ in the name of Jésù. Jesus. Bàbá mi o. My Father. Àwọn ẹ̀ṣẹ̀ tí mo kó wọnú oṣù kẹwàá Everything yìí. I brought into Tó the lè month of mú mi October gbàdúrà kí ọ̀run má fiyè sí. that can make me pray in Ọlọ́run ẹ vain. dáríjì mi. Lord, forgive me. Ọlọ́run ẹ dáríjì mi. Lord, forgive me. Ọlọ́run ẹ dáríjì mi. Lord, forgive me. Ọlọ́run ẹ dáríjì mi. Lord, forgive me. Olúwa ẹ pa ẹ̀ṣẹ̀ mi Lord, rẹ́. cleanse my sin. Olúwa ẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Lord, cleanse my Olúwa ẹ sin. pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Lord, cleanse my Olúwa ẹ pa sin. ẹ̀ṣẹ̀ mi rẹ́. Lord, cleanse my Ọlọ́run ẹ sin. dáríjì mi. Lord, forgive me. Ọlọ́run ẹ dáríjì mi. Lord, forgive me. Ọlọ́run ẹ dáríjì mi. Lord, forgive Ọlọ́run ẹ me. dáríjì mi. Lord, forgive me. Fún àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Olúwa wípé ẹ ṣí ilẹ̀kùn The bodè word of the sílẹ̀. Lord says, open ye Ṣé the gate. Jésù ní ìgbà mẹ́ta. Call the name of Wà ní Jesus. ẹ̀yin tonight. áńgẹ́lì Ọlọ́run o. You angel of Ẹ God. ṣáájú mi lọ sínú oṣù yìí. Go before me this month. Ilẹ̀kùn ire tí wọ́n ti mọ ayé mi. Every door of goodness close Ẹ lọ against fọwọ́ my agbára life. ṣe fún mi. Open it with your Ó mighty yá hand. gbàdúrà. Open your mouth and Orúkọ pray. Jésù. Father, Orúkọ in the name of Jésù. Jesus. Orúkọ Father, in the Jésù. mighty Bàbá name of mi Jesus. o. My Father. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run o. You angels Ẹ of God. síwájú mi lọ. Go before me. Sínú oṣù kẹwàá yìí. Into this month. Ilẹ̀kùn ire. Every door of Tí wọ́n goodness ti mọ ayé mi. close against my Ẹ fọwọ́ life. agbára ṣe. Open it with Ẹ your fọwọ́ mighty agbára hand. ṣe. Open it with Ẹ your fọwọ́ mighty agbára hand. ṣe. Open it with Ẹ your fọwọ́ mighty hand. agbára ṣe. Open it with your Ẹ mighty fọwọ́ hand. agbára ṣe. Open it with your Ẹ mighty fọwọ́ hand. agbára ṣe. Open it with your Ẹ mighty fọwọ́ hand. agbára ṣe. Open it with your Ẹ mighty fọwọ́ hand. agbára ṣe. Open it with your mighty Fún hand. àdúrà Jésù Olúwa wa. In Jesus' name we pray. Àmì rẹ̀ ò jìnnà Your Jésù amen is Olúwa not wa. In Jesus' name we pray. Pè Jésù ní ìgbà mẹ́ta. Call the name of Jesus three Ẹ̀yin times. áńgẹ́lì Ọlọ́run alààyè. You angels of the Ẹ living God. síwájú mi lọ sínú oṣù kẹwàá Go yìí. before me in this month of October. Ilẹ̀kùn àṣeyọrí. Every door of Tí success. ọ̀tá sì mọ ayé mi. The enemy has Ẹ closed fọwọ́ against my agbára life. ṣe. Open it with Ẹ your mighty gbàdúrà. hand. Open your mouth and Orúkọ pray. Jésù. Father, in Orúkọ the name of Jésù. Jesus. Orúkọ Father, in the Jésù. mighty Bàbá name of mi Jesus. o. My Father. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run You alààyè. angels of the Ẹ living God. síwájú mi lọ. Go before me. Nínú oṣù kẹwàá yìí. In this month of October. Ilẹ̀kùn àṣeyọrí. Every door of Tí success. ọ̀tá sì mọ ayé The mi. enemy has closed Ẹ against fọwọ́ my agbára life. ṣe. Open it with your Ẹ mighty fọwọ́ hand. agbára ṣe. Open it with your Ẹ mighty fọwọ́ hand. agbára ṣe. Open it with your Ẹ mighty fọwọ́ hand. agbára ṣe. Open it with your Ẹ mighty fọwọ́ hand. agbára ṣe. Open it with your Oya mighty oya oya hand. gbàdúrà gbàdúrà. Pray. Ẹ fọwọ́ agbára ṣe. Open it with your mighty Ẹ hand. fọwọ́ agbára ṣe. Open it with your mighty Fún hand. àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we Pè pray. Jésù lẹ́ẹ̀kan tó. Call the name of Jesus. Wà ní ẹ̀yin áńgẹ́lì ológun o. You will say, angel of Ẹ warriors. síwájú mi lọ sínú oṣù kẹwàá yìí. Go before me this month of October. Ilẹ̀kùn ọjọ́ ayọ̀. That door of Tí joy. ọ̀tá ti mú ayé mi. The enemy has closed Ẹ against my fọwọ́ life. agbára ṣe fún mi. Open it with your mighty hand. Àlùwàdùà. Open your mouth and pray. Orúkọ Jésù. Bàbá mi o. My Father. Ẹ̀yin áńgẹ́lì ológun. You angel of Ẹ warriors. síwájú mi lọ. Go before me. Nínú oṣù kẹwàá yìí. This month. Ilẹ̀kùn ọjọ́ ayọ̀. Every door of joy. Tí ọ̀tá ti mú ayé The mi. enemy has closed against Ẹ my fọwọ́ life. agbára ṣe. Open it with your mighty Ẹ hand. fọwọ́ agbára ṣe. Open it with your mighty Ẹ hand. fọwọ́ agbára ṣe. Open it with your mighty Ẹ hand. fọwọ́ agbára ṣe. Open it with your mighty Ẹ hand. fọwọ́ agbára ṣe. Open it with your mighty Ẹ fọwọ́ hand. agbára ṣe. Open it with your mighty Gbọ́ hand. àdúrà Jésù Olúwa wa. In Jesus' name we pray. Gbọ́ àdúrà eléyìí tó wáyé. Hear this prayer. Bó ti gbà á rèé. This is how you will Pè pray. Jésù ní ìgbà mẹ́ta. Call the name of Jesus Wà 3 ní times. bàbá mi o. You will say, my Ogun Father. tí wọ́n rán pé kó pàdé mi ní ìrìn àjò mi lóṣù yìí. That battle sent to meet with me this month. Ẹ̀yin ogun ọ̀run ẹ pàdé ogun náà. Angels of God meet with the Bí ẹ sì battle bínú kọlù. and strike it Gbọ́ down. dáadáa o. Yes, very well. Ogun tí wọ́n rán sí mi láti pàdé mi ní ìrìn àjò mi lóṣù kẹwàá yìí. That battle sent to me to meet this month. Ogun Ọlọ́run o. Host of Ẹ heaven. pàdé ogun náà. Meet with the Bí ẹ sì battle bínú kọlù. and strike Ó it yá down. gbàdúrà. Open your mouth and Orúkọ pray. Jésù. Orúkọ Jésù. Orúkọ Father, in the name of Jésù. Jesus. Bàbá mi o. My Father. Ogun tí wọ́n rán That battle láti
láti pàdé mi ní ìrìn àjò mi lóṣù kẹwàá yìí. Ogun Ọlọ́run o, ẹ pàdé rẹ̀, ẹ fi bínú kọlù, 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 ẹ pàdé rẹ̀, ẹ fi bínú kọlù. Fún àdúrà Jésù Olúwa wa. Jésù lẹ́ẹ̀kan tó. Wà ní bàbá mi o. You would say, my Ogun tí Father, wọ́n rán sí iṣẹ́ mi. that battle sent into the world Láti da iṣẹ́ mi rú mọ́ mi lọ́wọ́ lóṣù to yìí. destroy my wealth. Ogun Ọlọ́run o. Host of heaven, Ẹ kọlù ogun náà. strike those battles Kẹ dáná sun. and consume Ó it. yá gbàdúrà. Open your mouth and pray. Orúkọ Jésù. Bàbá mi o. My Father, Ogun tí wọ́n rán. that battle sent Iṣẹ́ mi lóṣù yìí. into my work Láti this da month iṣẹ́ rú mọ́ mi lọ́wọ́. to destroy my Ogun work. Ọlọ́run ẹ pàdé ogun Host náà. of heaven, meet with Ogun me. Ọlọ́run ẹ pàdé ogun Host of náà. heaven, meet with Kẹ me. jó wọn run. And consume it. Kẹ dáná sun wọn. Consume it. Kẹ jó wọn run. Consume it. Kẹ dáná sun wọn. Consume it. Kẹ jó wọn run. Consume it. Kẹ dáná sun wọn. Consume it. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Bíbélì wí pé The Bible says, ẹ máa ra ìgbà padà redeem back the days, nítorí búburú lé àwọn ọjọ́. because the days are full of evil. Pè Jésù ní ìgbà mẹ́ta. Call the name of Jesus three Ọjọ́ times. ibi tí ọ̀tá ti yà sọ́tọ̀. That day of evil the enemy has set Láti aside gba omijé kíkorò lójú mi lóṣù to kẹwàá yìí. cause me bitter tears this month. Wà á máa wá pariwo. You will shout, Mo fagilé ọjọ́ náà. I cancel it. Mo fagilé. I cancel Kò it. ní wá sáyé. It will come Mo to pass. fagilé. I cancel it. Ó yá ó yá gbàdúrà. Open your mouth and pray. Orúkọ Jésù. Bàbá mi o. My Father. Ọjọ́ ibi tí ọ̀tá yà That sọ́tọ̀. evil day the Láti enemy gba has set omijé aside kíkorò to lójú cause mi. me bitter tears. Nínú oṣù kẹwàá In yìí. this Mo month, fagilé. I cancel Mo it. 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 fagilé. I cancel it. Mo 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 fagilé. I cancel it. Wá I cancel àdúrà it. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé. A word comes out with authority. Ọjọ́ burúkú. That evil day. Ọjọ́ ibi. That evil day. Ọjọ́ ìdààmú. That day of Tí tribulation. ọ̀tá ti yà sọ́tọ̀. That the enemy has set Láti gba aside omijé kíkorò lójú to rẹ. cause you bitter Tó tears. bá rí àmì oníná méje If you ṣe. can say seven Ìwọ fire ọjọ́ events, bẹ́ẹ̀. such days, Olúwa fagilé. the Lord will cancel Àmín. it. Amen. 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 Jesus. Ó yá pé Jésù nígbà mẹ́ta. Call the name of Jesus three times. Wà á ní bàbá mi o. He would say, my Father, Nínú àwọn tí ilẹ̀ yóò fi ṣe ìjẹ ní oṣù kẹwàá yìí. among those that the ground will swallow this Mo month, fa orúkọ mi yọ. Lord, I withdraw Mo my fa name. orúkọ aya mi yọ. I withdraw the name Mo of my fa wife. orúkọ àwọn ọmọ mi yọ. I withdraw the name of my Ó yá children. gbàdúrà. Open your mouth and pray. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. My Father, Nínú àwọn tí ilẹ̀ yóò fi ṣe among ìjẹ. those the ground will Nínú swallow, oṣù kẹwàá yìí. in this Mo month, fa orúkọ mi yọ. I withdraw my Mo name. fa orúkọ aya mi yọ. I withdraw my Mo fa wife's orúkọ àwọn ọmọ mi name. yọ. I withdraw my Mo children's fà á name. yọ. I rejoice. Mo fà á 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 yọ. I rejoice. Wà Jésù Olúwa wa. In Jesus' name we Pè pray. Jésù lẹ́ẹ̀kan tó. Call the name of Wà Jesus ní ẹ̀yìn once. áńgẹ́lì ikú o. You say angel of Tó death ń jíṣẹ́ ikú nínú oṣù kẹwàá yìí. that is giving people that this month. Ẹ ò ní yálé mi. You shall not Ó locate yá ó yá ó me. yá gbàdúrà. Open your mouth and pray. Orúkọ Jésù. Bàbá mi o. My Father, Ẹ̀yìn áńgẹ́lì ikú. you angel of death, Tó ń jíṣẹ́ ikú. delivering Nínú death oṣù kẹwàá yìí. in this Ẹ ò month. ní yálé You mi. shall not locate Ẹ ò me. ní yálé mi. You shall not locate Ẹ ò ní me. yálé mi. You shall not locate Ẹ ò ní me. yálé mi. You shall not Ẹ locate ò ní me. yálé mi. You shall not Ẹ locate ò ní me. yálé mi. You shall not Ẹ locate ò ní me. yálé mi. You shall not Ẹ locate ò ní me. yálé You mi. shall not Ẹ locate ò ní me. yálé mi. You shall not Ẹ locate ò ní me. yálé mi. You shall not Ẹ locate ò ní me. yálé mi. You shall not Ẹ locate ò ní me. yálé mi. You shall not locate Ẹ ò ní me. yálé You mi. shall not locate Ẹ ò ní me. yálé You mi. shall not locate Ẹ ò ní yálé me. mi. You shall not Ẹ locate ò ní me. yálé mi. You shall not Ẹ locate ò ní me. yálé mi. You shall not Ẹ locate ò ní me. yálé mi. You shall not Ẹ ò ní locate yálé me. mi. You shall not Wá locate me. àdúrà Jésù Olúwa wa. In Jesus' name we pray. Ó yẹ kí áńgẹ́lì kan wá yálé rẹ. The angel supposed to come and visit Àwọn you. áńgẹ́lì tá à ń pè ní áńgẹ́lì oníròyìn ayọ̀. That is the angel of joy. Orúkọ Jésù ló máa pè ní ìgbà méje. You will call the name of Jesus Wà ní 7 times. bàbá mi o. You will say, my Ẹ̀yin Father, áńgẹ́lì oníròyìn ayọ̀. you angel of goodness. Nínú oṣù
kẹwàá yìí. In this month of Ẹ October, wá jíṣẹ́ ìròyìn ayọ̀ fún come mi. and deliver good news to me. Àpè Jésù ní ìgbà méje. You will call the name of Ẹ̀yin Jesus seven áńgẹ́lì times. oníròyìn ayọ̀. You angel of good Nínú news. oṣù kẹwàá yìí. In this month of Ẹ wá October, jíṣẹ́ ìròyìn ayọ̀ fún mi come náà. and deliver Ó good yá news fi to me. sára gbàdúrà. Open your mouth and pray. Orúkọ Jésù. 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 Bàbá mi o. My Father, Áńgẹ́lì oníròyìn you ayọ̀. angel of good news. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Hear the word of the Nínú Lord. oṣù kẹwàá yìí. In this month of Ẹ wá October, jíṣẹ́ ìròyìn come ayọ̀ and fún mi. deliver good news Ẹ to wá me. jíṣẹ́ ìròyìn Come ayọ̀ and fún mi. deliver good news Ẹ to wá me. jíṣẹ́ ìròyìn Come ayọ̀ and fún mi. deliver good Ẹ news wá to me. jíṣẹ́ ìròyìn ayọ̀ Come fún and mi. deliver good Ẹ news wá to me. jíṣẹ́ ìròyìn ayọ̀ Come fún and mi. deliver good Ẹ news wá to me. jíṣẹ́ ìròyìn ayọ̀ Come fún and mi. deliver good Ẹ news wá to me. jíṣẹ́ ìròyìn ayọ̀ Come fún and mi. deliver good news Gbọ́ to me. àdúrà Jésù Olúwa wa. In Jesus' name we pray. Bárí àmì mẹ́ta ṣe. If you can say three Àwọn amen. áńgẹ́lì oníròyìn ayọ̀. The angel of good Tí news Olúwa rán láti ọ̀run. that the Lord has sent from heaven Láti jíṣẹ́ ìròyìn ayọ̀ fún àwọn ènìyàn rẹ̀. to deliver good news to his Bó o ti people. ṣe àmì mẹ́ta. As you say this three Wọ́n máa amen, jíṣẹ́ yẹn délé rẹ̀. it shall locate you. Jásáré gbàdúrà fún orílẹ̀-èdè yìí. Let us quickly pray for Ṣé this Jésù country. ní ìgbà mẹ́ta? Call the name of Jesus Wà ní three times. bàbá mi You o. will say, my Lóṣù Father, kẹwàá yìí. Lord, in this month of Àti jálẹ̀ October ọdún yìí. and throughout Olúwa this jẹ́ kí year, àlàáfíà ó jọba ní ilẹ̀ Nàìjíríà. let your peace reign in Ó yá Nigeria. gbàdúrà. Open your mouth and Orúkọ pray. Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. My Father. Olúwa ní oṣù kẹwàá yìí. Lord, in this month Àti of jálẹ̀ October ọdún yìí. and throughout Ẹ this jẹ́ kí month, àlàáfíà ó jọba. let your peace Ní ilẹ̀ reign Nàìjíríà. in Nigeria. Àti gbogbo orílẹ̀-èdè. and throughout this Tí wọ́n ti ń country. gbàdúrà yìí. Where they are Ẹ jẹ́ praying, kí àlàáfíà ó jọba. Lord, let your peace Ẹ jẹ́ kí reign. àlàáfíà ó jọba. Let your peace Ẹ jẹ́ kí reign. àlàáfíà ó jọba. Let your peace Ẹ jẹ́ kí reign. àlàáfíà ó jọba. Let your peace Ẹ jẹ́ kí reign. àlàáfíà ó jọba. Let your peace reign. Wọ́n àdúrà wa Jésù Kristì Olúwa wa. In Jesus' name, our A Lord. tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí. We are going to repeat that prayer Mi ò once mọ again. orílẹ̀-èdè tí wọ́n wà tó ti ń gbóhùn mi. I don't know the country which you are that you are listening to me. Amẹ́ríkà ló wà ní. Maybe you are in Germany America. ló wà ní. Maybe in Germany. Ireland ló wà ní. Ireland. Finland ló wà ní. Maybe in Finland. Orúkọ orílẹ̀-èdè rẹ ló máa pè. You will mention the Mo name bá of bẹ̀ that jẹ́ ọmọ country. Nàìjíríà tó lọ ṣiṣẹ́ lọ́hùn ni ọ́. And if you are Nigerian, you went there for work. Ó máa dárúkọ Nàìjíríà wà tún máa dárúkọ orílẹ̀-èdè yẹn. You will mention Nigeria, you mention the Jésù ní country. ìgbà mẹ́ta. Call the name of Jesus Wà ní three times. bàbá mi o. You will say, my Jálẹ̀ Father, oṣù kẹwàá yìí. throughout this Àti month jálẹ̀ ọdún yìí. and throughout this Ẹ jẹ́ year, kí àlàáfíà ó jọba. let your Ní peace ilẹ̀ reign. Nàìjíríà. In Nigeria. Ó yá gbàdúrà. Open your mouth and pray. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. My Father. Olúwa jálẹ̀ oṣù kẹwàá Lord, yìí. throughout this Àti month of jálẹ̀ ọdún October yìí. and throughout Ẹ this jẹ́ kí year, àlàáfíà ó jọba. let your peace Ní reign. ilẹ̀ Nàìjíríà. In Nigeria. Ẹ jẹ́ kí àlàáfíà ó jọba. Let your peace Ní reign. ilẹ̀ Nàìjíríà. In Nigeria. Ẹ jẹ́ kí àlàáfíà ó Let jọba. your peace Ní reign. ilẹ̀ Nàìjíríà. In Nigeria. Ẹ jẹ́ kí àlàáfíà ó Let jọba. your peace reign. Ẹ jẹ́ ó jọba. Let your peace Jálẹ̀ reign. ọdún yìí. Throughout this Ẹ jẹ́ ó month, jọba. let it Ẹ má reign. jẹ́ kó gun ó ṣẹlẹ̀. Never allow battle Ẹ pa happen. ogun lẹ́nu mọ́. Lord, let that battle, Àti ogun. battle Àti kẹ̀kẹ́ ológun. and the Ẹ battle, fi wọ́n jóná sọnù. Lord, consume them. Wọ́n àdúrà ní orúkọ Jésù Kristì Olúwa wa. In Jesus' name, our Lord. Sàmì dáadáa Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Ọ̀rọ̀ Olúwa tí a fi ń gbàdúrà yẹn. The word of the Lord which we use in prayer. Isaiah 26. Isaiah 26. Ẹsẹ̀ kẹta yẹn wípé ìwọ pa á mọ́ ní àlàáfíà pípé. Verse 3 says, Thou will keep him in perfect Ọkàn ẹni peace, tó sinmi lé ọ. whose mind is stayed on Nítorí tí ó thee, gbẹ́kẹ̀lé ọ. because he trusted in Jésù thee. ní ìgbà mẹ́ta. Call the name of Jesus three Wà ní times. bàbá mi o. You would say, My Nínú Father, oṣù kẹwàá yìí. in this month of Àti October, jálẹ̀ ọdún yìí. and throughout this Àti year, èmi àti ẹbí mi. both me and my Ẹ pa wá family, mọ́ ní àlàáfíà keep us in perfect peace. Oya gbàdúrà. Open your mouth and pray. Orúkọ Jésù. Father, in Orúkọ the name of Jésù. Jesus. Orúkọ Father, in the Jésù. name of Jesus. Bàbá mi o. My Father. Olúwa. Lord. Nínú oṣù kẹwàá yìí. In this month of Àti October, jálẹ̀ ọdún yìí. and throughout this Àti year, èmi. both me Àti ẹbí mi. and my family, Ẹ pa wá mọ́. keep us Ní àlàáfíà in pípé. perfect peace. Ẹ pa wá mọ́. Keep us Ní àlàáfíà in pípé. perfect peace. Ẹ pa wá mọ́. Keep us Ní àlàáfíà in pípé. perfect peace. Ẹ pa wá mọ́. Keep us Ní àlàáfíà in pípé. perfect peace. Ibi má jẹ́ ó ṣẹlẹ̀ sí Never wa. allow evil Wàhálà má come. jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Evil never allow Ìwà evil gbẹ́kẹ̀ come. wa lé ọ. Lord, because we Ẹ put pa our wá trust in mọ́. you, Lord, Ní keep us àlàáfíà in pípé. perfect peace. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. In Jesus' name we pray. Wà ní àti èmi àti àwọn afẹ́nifẹ́re mi. You say
both me and my beloved ones. Olúwa ẹ pa wá mọ́ ní àlàáfíà pípé lóṣù yìí. Lord, keep us in perfect Ẹ peace má this jẹ́ month. kójú wa orí bi. Never allow evil occur to Ó yá us. gbàdúrà. Open your mouth and Orúkọ pray. Jésù. Father, in the name of Jesus. Orúkọ Father, in the Jésù. name of Jesus. Bàbá mi o. My Father. Olúwa. Lord. Àti èmi. Both me Àti àwọn afẹ́nifẹ́re and my mi. beloved ones. Olúwa. Lord. Ẹ pa wá mọ́. Keep us Ní àlàáfíà in pípé. perfect peace. Ẹ pa wá mọ́. Keep us Ní àlàáfíà in pípé. perfect peace. Ẹ pa wá mọ́. Keep us Ní àlàáfíà in pípé. perfect peace. Ẹ pa wá mọ́. Keep us Ní àlàáfíà in pípé. perfect peace. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. In Jesus' name we pray. Àdúrà wa kù mẹ́rin. Our prayers Pé remain for. Jésù lẹ́ẹ̀kan tó. Call the name of Wà ní Jesus. bàbá mi o. You will say, my Ogun Father. tí ò jà mí láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. That battle that did not wait on me at the beginning of Ọlọ́run má this jẹ́ year. ó jà mí lópin ọdún yìí. Lord, never allow me witness it this Má jẹ́ ó month. jà mí nínú oṣù yìí. Never allow witness. Let me allow Ìtara me sọ́dí witness it. àdúrà. Open your mouth and pray. Orúkọ Jésù. Bàbá mi o. Ogun tí ò jà mí láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. Olúwa má jẹ́ ó jà mí lópin ọdún yìí. Má jẹ́ ó jà mí lópin ọdún yìí. Ogun tí ò jà mí láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. Olúwa má jẹ́ ó jà mí lópin ọdún yìí. Má jẹ́ ó jà mí lóṣù yìí. Má jẹ́ ó jà mí. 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 Lord, never allow it. Àdúrà Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Bẹ́ẹ̀ kó kọrin pẹ̀lú ìtara. I want you to sing this song with zeal. Fàánú rẹ̀ ṣe é. Fàánú rẹ̀ ṣe é. Kò ṣeé ṣe tó wà láyé mi o. Fàánú rẹ̀ ṣe é. Fi ṣe, fi ṣe. Fàánú rẹ̀ ṣe é. Fàánú rẹ̀ ṣe é. Kò ṣeé ṣe tó wà láyé mi o. Fàánú rẹ̀ ṣe é. Fàánú rẹ̀ ṣe é. Fàánú rẹ̀ ṣe é. Kò ṣeé ṣe tó wà láyé mi o. Fàánú rẹ̀ ṣe é. Bàbá mímọ́. Fàánú rẹ̀ ṣe é. Fàánú rẹ̀ ṣe é. Kò ṣeé ṣe tó wà láyé mi o. Fàánú rẹ̀ ṣe é. Ọlọ́run gbogbo kò ṣeé ṣe tí mo gbé dénú oṣù kẹwàá yìí. Every impossibilities I brought into the month of October. Olúwa dìde. Lord, arise. Fàánú rẹ̀ ṣe é. Do it by your Ó yá mercy. gbàdúrà. Open your mouth and pray. Orúkọ Jésù. Bàbá mi o. My Gbogbo Father. kò ṣeé ṣe. Every Mo gbé dénú oṣù impossibility I yìí. brought into this Olúwa month. fàánú rẹ̀ ṣe. Lord, make it possible. Ọlọ́run fàánú rẹ̀ ṣe. Lord, make it possible Ọlọ́run by fàánú mercy. rẹ̀ ṣe. Make it possible by Olúwa mercy. fàánú rẹ̀ ṣe. Make it possible by Olúwa mercy. fàánú rẹ̀ ṣe. Make it possible by Ọlọ́run mercy. fàánú rẹ̀ Make ṣe. it possible by mercy. Fàánú rẹ̀ ṣe. Make it possible by Fàánú rẹ̀ mercy. ṣe. Make it Fàánú possible by rẹ̀ mercy. ṣe. Make it possible Fàánú by rẹ̀ mercy. ṣe. Make it possible by Fàánú rẹ̀ mercy. ṣe. Make it possible by mercy. Àdúrà Jésù Olúwa wa. In Jesus' name we pray. Gba ilé ìgbà orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Call the name of Jesus 3 times. Olúwa láti January ni mo ti tò lórí ìlà ìyanu. Lord, since January I've been on the queue for success. Jẹ́ kó yí kan èmi náà lóṣù Lord, yìí. let my tongue come. Jẹ́ kí ìyanu ó yí kan èmi náà lóṣù Let yìí. the miracle come. Ó yá to ó me. yá gbàdúrà. Open your mouth and pray. Orúkọ Jésù. Father, Orúkọ in the name of Jésù. Jesus. Orúkọ Father, in the Jésù. name of Bàbá Jesus. mi o. My Father. Olúwa. Lord. Láti January. Since January. Ni mo ti wà lórí ìlà I've ìyanu. been on the queue for Ọlọ́run jẹ́ kó miracles. yí kan èmi náà Lord, lóṣù. let my tongue Jẹ́ kí come. ìyanu ó yí kan èmi náà. Lord, let my Jẹ́ kí miracle ìyanu ó yí kan come. èmi náà. Let my Jẹ́ miracle kí ìyanu ó yí kan come. èmi náà. Lord, let my Jẹ́ tongue kí ìyanu ó come. yí kan èmi Let náà. my tongue Ọlọ́run come. jẹ́ ó yí kan mi. Lord, let my tongue Ọlọ́run jẹ́ ó yí kan come. mi. Let my tongue Ọlọ́run jẹ́ ó come. yí kan mi. Let my tongue Olúwa come. jẹ́ ó yí kan mi. Let my tongue Olúwa jẹ́ ó come. yí kan mi. Let my tongue Olúwa come. jẹ́ ó yí kan mi. Let my tongue Olúwa jẹ́ ó come. yí kan mi. Let my tongue Gbọ́ come. àdúrà Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Wá pe Jésù ní ìgbà kan ṣoṣo. You will call the name of Jesus Àdúrà once. kan tó kù rèé ká This tó lọ is the sọ last àsọtẹ́lẹ̀. prayer before we prophesy. Wà ní bàbá mi o. You would say, my Father, Jẹ́ kí ọ̀run ó rọ̀jò àánú sórí tèmi náà lóṣù. let heaven rain down the rain of mercy upon me this Àdúrà ńlá ni month. mo ní kó gbà yẹn o. That is a big prayer. Orúkọ Jésù ẹyọ kan. The name of Wà ní Jesus bàbá once. mi o. You will say, my Jẹ́ Father, kí ọ̀run ó rọ̀jò àánú sórí ayé tèmi náà let lóṣù yìí. heaven rain down the rain of mercy upon me. Àdúrà. Open your mouth and pray. Orúkọ Father, in the Jésù. name Bàbá of mi o. Jesus. My Father, Olúwa. Lord, Jẹ́
jẹ́ kí ọ̀run ó rọ̀jò àánú. Let heaven Sórí rain ayé down. tèmi náà The lóṣù rain yìí. of mercy upon my Jẹ́ kí ọ̀run life. ó rọ̀jò Let àánú. heaven rain Sórí down. iṣẹ́ tèmi náà The lóṣù rain yìí. of mercy upon Jẹ́ my kí ọ̀run ó work. rọ̀jò àánú. Let heaven rain Jẹ́ down kí the ọ̀run ó rain. rọ̀jò àánú. Let heaven Jẹ́ rain kí down ọ̀run the ó rọ̀jò àánú. rain. Let it rain Sórí down the iṣẹ́ ọwọ́ mi. rain upon my Jẹ́ kí ọ̀run ó work. rọ̀jò àánú. Let the heaven Jẹ́ rain kí down ọ̀run ó the rọ̀jò àánú. rain. Let Jẹ́ heaven kí rain ọ̀run ó down rọ̀jò àánú. the Let heaven Sórí rain down iṣẹ́ mi. upon my Sórí work. ẹbí mi. Upon my Sórí family. àdáwọ́lé mi. Upon my endeavor. Ọ̀run rọ̀jò. Lord, let heaven Ọ̀run rain rọ̀jò down. àánú. Heaven rain down Sórí ayé mi. upon my life. Ọ̀run rọ̀jò àánú. Heaven rain down the Gbọ́ rain of àdúrà Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Nínú ẹ̀mí wàá gbé oṣù kẹwàá dání báyìí. In the spirit realm, you carry the month of Wàá October, bẹ̀rẹ̀ sí ní sọ lórúkọ tó and fẹ́. you begin to name it the name Wàá you want. porúkọ Jésù lẹ́ẹ̀kan tó. You will call the name of Jesus Wàá ní once. ìwọ oṣù kẹwàá. You month of Gbọ́ October, ọ̀rọ̀ Olúwa. hear the word of the Lord. Oṣù oríire mi ló You máa are my jẹ́. month of success. Oṣù àánú mi ló You máa are my jẹ́. month of mercy. Oṣù ìrànlọ́wọ́ mi ló You máa are my jẹ́. month of Oṣù assistance. tílẹ̀kùn ire mi á ti ṣí ló The máa door, jẹ́. the month, the door of my Bọ́lá assistance bá will ṣe open. fi ọ̀rọ̀ sí ọ The lẹ́nu. way the Lord has Ó given máa unto sọ you, àsọtẹ́lẹ̀ you náà. will Ó prophesy. máa fún oṣù yẹn lórúkọ. You will give it a Ó name. yá gbàdúrà. Open your mouth and pray. Orúkọ Father, in the name of Jésù. Jesus. Bàbá mi o. You, oh my Ìwọ Father. oṣù kẹwàá ọdún You yìí. month of Gbọ́ October. ọ̀rọ̀ Olúwa. Hear the word of the Lord. Oṣù ayọ̀ mi ló You are máa my jẹ́. month of joy. Oṣù ìrànlọ́wọ́ mi You ló are máa my jẹ́. month of assistance. Oṣù tí mi ò ti ní The dààmú. month I would be troubled. Oṣù tójú ò ti ní pọ́n mi. The month I would be Oṣù ashamed. tí mi ò ti ní ní àìní. The month I would Oṣù tí laugh. ọba yóò fi ní The bà mí. month the arrow of the world will Oṣù tí locate mi ò me. ní kúkú òjijì. The month I would die Ó ní oṣù yìí suddenly. máa jẹ́. You this month shall belong Oṣù to ayọ̀ mi. me. You are my month of Oṣù joy. ire mi. The month of my Oṣù goodness. ògo titun The mi. month of new Oṣù glory. ìyanu tuntun The mi. month of new Oṣù miracle. ilẹ̀kùn ṣíṣí The mi. month of open Ni doors. oṣù yìí máa jẹ́. You this Oṣù month. kẹwàá ọdún. It's the month of Gbọ́ ọ̀rọ̀ October. Olúwa. Hear the word of the Ó ní Lord. gbàbọ̀dè sí You mi. shall not be Oṣù kẹwàá ọdún. You this month of Gbọ́ ọ̀rọ̀ October. Olúwa. Hear the word of the Ó máa Lord. pe ire wọnú ayé You mi. shall call Ó máa blessings pe to my ayọ̀ life. wọnú ayé You mi. shall bring forth Nínú oṣù blessings. yìí, In this mi ò month, ní farapa. I would enjoy. Ọfà yóò ní bà The mí. arrow of the root will Àtìgbà locate ìbò ò me. ní bà mí. Misfabula will locate Accident me. kékeré A minor àti accident ńlá and major mi ò ní one. bá wọn ní. I would have Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀ oṣù I yìí. started this month Ayọ̀ with ni màá fi joy. parí I rẹ̀. will end it with Bẹ́ẹ̀ ló joy. ṣe máa rí o. So shall it Ní be. orúkọ Jésù Kristì Olúwa wa. In Jesus' name, our Lord. Àmì ńlá kan Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Máa ṣe àmì bí mo ti ń gbàdúrà fún ọ. Say amen as I pray for Ní you. orúkọ Jésù. Father, in the name of Jesus. Ní orúkọ ńlá Jésù. Father, in the mighty name of Mo Jesus. kéde mo pàṣẹ. I announce and I say Àwọn ilẹ̀kùn ìyanu tó kàn tí ò ṣí tẹ́lẹ̀. that door of miracle which you've knocked and did not Nítorí pé o open. tún ilẹ̀kùn yẹn kàn lálẹ́ yìí. Because you have knocked on once again. Nítorí pé o tún ilẹ̀kùn yẹn kàn nínú oṣù yìí. Because you have knocked once again Bó this o ti month. rí àmì ńlá ṣe. As you say, powerful Ọwọ́ amen. agbára Olúwa ṣílẹ̀kùn náà The fún ọ. mighty hands of God shall open it. Mo ní ọwọ́ agbára Olúwa ṣílẹ̀kùn náà fún ọ. I said the mighty hands of God shall open it. Ilẹ̀kùn ire. The door of goodness. Ilẹ̀kùn ọjọ́ ayọ̀. The door of joy. Ilẹ̀kùn ìgbéyàwó. The door of wedding. Ilẹ̀kùn ọmọ bíbí. The door of ceremony. Ilẹ̀kùn físà The rẹ. door of visa. Ilẹ̀kùn ìwé ìgbélu The rẹ. door of your stay. Ilẹ̀kùn pàmìtì The rẹ. door of your permit. Ilẹ̀kùn ìyanu tó The ti kàn door yẹn. of miracle which you've known. Ọwọ́ agbára Olúwa ṣílẹ̀kùn náà. The mighty hands of God shall Ọwọ́ open it. agbára Olúwa ṣílẹ̀kùn náà. The mighty hands Mo of God shall kéde open mo it. pàṣẹ. I announce and I Tá a decree. bá rí ogun kógun tó lóun yóò dìde sí ọ lóṣù kẹwàá yìí. If there's any battle that will arise unto you this month, Ogun Olúwa kó dojúkọ wọn. the host of the Lord shall Mo conquer ní it. ogun Olúwa kó dojúkọ wọn. I say the host of the Lord shall Ìrìn conquer àjò it. rẹ nínú oṣù kẹwàá yìí Your journey in this month of kò October, ní já sí ẹkún. it shall not result Ṣàmì to dáadáa sorrow. kò ní já sí ẹkún. It shall not result to Ayọ̀ sorrow. ló fi bẹ̀rẹ̀ oṣù yìí. You have started this month with Ayọ̀ joy. ló fi parí rẹ̀. You shall end it with Bí joy. wòlíì Ọlọ́run ni mo ti sọ, mo ní ayọ̀ ló fi parí You rẹ̀. shall end it with joy. Ogun tí ò jà ọ́ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí That battle that you did not witness in the kò ní beginning of jà ọ́ this year, lópin oṣù yìí. it shall not come upon you Àwọn at the end of ire this month. tó o ti ń retí lọ́wọ́ Ọlọ́run Those blessings you have been expecting from lóṣù God, yìí gan ó máa tẹ̀ ọ́ lọ́wọ́. this month it shall be given unto you. Òní ẹ ṣí ilẹ̀kùn bodè sílẹ̀ It is open yet tí àwọn again. orílẹ̀-èdè òdodo
olódodo tí ń sọ òtítọ́ bá wọlé. That the righteous nation will Nítorí keep pé the truth ilẹ̀kùn rẹ ti enter ṣí in. báyìí. Because your door is Bóyá open. wọlé lọ gba ìyanu rẹ. Go and receive your Ẹni tó miracle. ń ṣàmì ni mò ń bá wọlé lọ gba ìyanu Go rẹ. and receive your miracle. Lọ gba ìrànlọ́wọ́ rẹ. Go and receive your assistance. Lọ gba oríire rẹ. Go and receive Lọ your gba goodness. lẹ́tà ayọ̀ rẹ. Go and receive your good letter. Olúwo pa á mọ́ ní àlàáfíà pípé. He said he will keep him in perfect Ọkàn ẹni peace. tó sinmi lé ọ. Whose mind has stayed on Àti him. wọ àti ẹbí rẹ. Both you and your Bó o family. ti rí àmì méje ṣe. As you say this 7 amen. Lóṣù àti jálẹ̀ ọdún yìí. This month and throughout this Olúwa year. yóò pa yín mọ́ ní The àlàáfíà Lord pípé. shall give you perfect peace. Amen. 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 Jesus' name. Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè. I am Pastor Tunde Bamigboye. Bí a ti máa ń ṣe fi àdúrà yìí ṣọwọ́ sí àwọn ènìyàn yín. The way we do send this prayer to your people. Kí àwọn náà sọ tẹ́lẹ̀ sí oṣù kẹwàá. That they may prophesy into the month of Fún October. àwọn àdúrà wa mìíràn. For other series of our Ẹ lè lọ prayers, sórí YouTube kẹ́ ṣàwárí wákàtí ìtúsílẹ̀. you can go on YouTube and search Wakati Tàbí Ìtúsílẹ̀. kẹ́ tẹ Pastor Túndé Bámigbóyè. Or you can type Pastor Tunde Tàbí kẹ́ lọ sí Bamigboye. wẹ́bsáìtì wa www.ccdministries.org Or you should go to our website which you have said. tàbí www.tundebamigboye.org. Or Tí www.tundebamigboye.org. ẹ bá tún fẹ́ gbádùn àwọn Yorùbá àdúrà wa lójoojúmọ́ lórí Facebook. If you want to enjoy more of our Yoruba prayer on Ẹ lọ Facebook, ṣe àwárí Yorùbá prayer team lórí Facebook. you can search Yoruba prayer team on Facebook. Àti ní over 9,000 members lórí Facebook yẹn. We have over 9,000 members A on máa ń that fi Facebook. àdúrà ojoojúmọ́ síbẹ̀. We put our daily prayers Ìwọ there. náà forúkọ rẹ ṣọwọ́ ká fi ọ sínú ẹgbẹ́ You náà. also, you can send your name so that you Fún can be added. ìrànlọ́wọ́ àdúrà. For assistance Ẹ lè in pè prayer, sórí nọ́mbà yìí. you can call on this number. 080 080 238 238 126 126 85. 85. Bákan náà ìpàdé àdúrà wa wákàtí ìsúlẹ̀ ní ìlú Àbújá. So also our program Wakatis to stay in Wákàtí Abuja. ìsúsílẹ̀ ní Àbújá máa wáyé ní on the 18th and 19th of October. Wakati to Sule in Abuja will comes up on the 18th and 19th Ìṣòro of October. ọlọ́jọ́ méjì ni. It is a 2 days Ní vigil Alone with God camp ní Gwagwalada láti máa ṣe. in Alone with God camp at Gwagwalada. Bákan náà ìpàdé wa olóṣù mẹ́ta lórí òkè. So also our quarterly mountain Bí a prayer ti máa ń lo ọjọ́ mẹ́ta ó máa wáyé ní November 15, 16, 17. where we do go, it comes up on November 15, 16, Ẹ lè pè wá 17. lórí aago tí a fún yín lẹ́ẹ̀kan yẹn You fún can call us on ìbéèrè that lórí number. ìpàdé náà. For questions on that program. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, See you next ìwọ week. tó ṣàmì méje, You that can say 7 ó amen. máa sọ̀rọ̀ ẹ̀rí. You shall testify. Àmín, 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 àmín. Pariwo fáyà yàyàyà. Fire!